就喊首歌的。Somebody shout hallelujah! Hallelujah! Come on, come on, come on, come on! 我来主主主主，我来主主主。Come on now, come on now! Wave your handkerchief. Edge your handkerchief when you see your Lord. Just wave your handkerchief to God. Báwo ni Ọlọ́run ṣe tóbi tó? How mighty is our God? Báwo ni Olódùmarè ṣe tóbi tó? How mighty is this God? Ọba tó tóbi tí ọ̀run ò gbá. God that is so mighty that the heaven cannot contain. Bẹ́ẹ̀ni ayé yìí kò tilẹ̀ gbá pẹ̀lú. And even the world is too small for him. Alágbára ńlá abánigbẹ́rù tá ò lè gbé. Abániṣeun tá ò lè ṣe. Orí ni pé bí ìyá bíbí dànù. Ọlọ́run tó ju Ọlọ́run lọ. Ọba tó ju ọba lọ. Lọ́wọ́ ẹni tí ré ń ṣàn tí ibi ń kọjá. Ọlọ́run tó jókòó lórí obìnrin ayé tí gbogbo ẹ̀dá inú ayé ìdàbí ẹlẹ́ǹgà níwájú rẹ̀. Ẹ bá mi yin Olúwa Ọlọ́run lógo nítorí tí ó ṣeun. Nítorí tí àánú rẹ̀ dúró láíláí. Ègò Olúwa nítorí ọ̀rẹ́ rẹ̀. Àti nítorí iṣẹ́ ìyanu rẹ̀ sí àwọn ọmọ ènìyàn. I want you to lift your hands to heaven. Mo fẹ́ ká gbé ọwọ́ wa yẹn sókè sí Ọlọ́run. Thank you, Jesus. Thank you, God. Báwo lẹ ṣe tóbi tó Ọlọ́run gbogbo ayé. Ẹ ṣe tóbi tó ọ̀run kò lè gbà yín ilé ayé, kò lè gbà yín Olúwa. Ẹ ṣe tóbi tó. Báwo lẹ ṣe tóbi tó Ọlọ́run. We worship you, our God. You are worthy to be praised. You are Alpha and Omega. Everybody, stand on your feet and lift your hand to heaven. We worship you. Join me to sing. You are Alpha. You are Alpha and Omega. Everybody lift your voice. We worship you. I love you. Are worthy to be praised. Odiroye dikagi, Jehovah, Odiroye dikagi. Come on. You are more than what people say, Jehovah. More than what people say. You are more than what people say, Jehovah. More than what people say. You are more than what I have read about. More than
ẹjọ́ ohun tí ní ọ̀rọ̀. Ọba tó ga tó ga sí kò rọ̀ ẹjọ́ ohun tí ní ọ̀rọ̀. Ọdíròyé ẹ̀dínkági jí ọ̀ bá ọdíròyé ẹ̀dínkági.
Can you just wave your hand and worship him? And worship him. And worship him. Just worship him. Just worship him. Just bless his name. Hallelujah. Thank you, Jesus. Lord, we worship you. Lord, we honor you. Thank you, Holy Ghost. Thank you, Jesus.